èyí tó fi fún wa ní àkókò yìí láti wá síwájú Ọlọ́run alààyè. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo àti agbára wa, ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, ọba tó lóun wà pẹ̀lú wa, tó lóun ó dá wa sí. Lórúkọ Jésù Kristi, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa àtọ̀ wa, Olúwa fara rẹ̀ hàn. Jésù jọ̀wọ́ agbára rẹ̀. Lónìí, lórúkọ Jésù, ó yá jọ̀wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù, Olúwa náwó agbára. Olúwa já gbogbo èdè sọnù. Olúwa tú ìdè. Olúwa já ìdè. Olúwa tú ìdè. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa já ìdè. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa tú ìdè. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte, lórúkọ Jésù nínú ayé wa lónìí, Olúwa sọ dòfo. Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Olúwa náwó agbára rẹ̀. Ọwọ́ ṣẹ́gun rẹ̀, Olúwa nà jáde. A ó sì máa gbé ọ̀gá. Jésù Kristi, Olúwa wa. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí fẹ́ ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun. Sọ fún pó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Jésù, sọ fún pó ṣeun. Sọ fún pó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ. Mo ní sọ fún pó ṣeun. Sọ fún. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jèhófà. Dúpẹ́ lọ́wọ́. Sọ fún pó ṣeun. Sọ fún pó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun. Ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ alágbára, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀, ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ alágbára, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀, ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ alágbára o, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀, ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ alágbára, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀, ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ olórí ogun o, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀, ìwà rẹ̀ Jésù, ìwà rẹ̀ alágbára o, ìwà rẹ̀ àtóbi jù. Jésù mójúbà rẹ̀ mọ́. Ìwọ ọgbàyà, o ṣé o, Mèsáyà. Ìyá o, o ṣé o, Mèsáyà. Ìwọ gbogbo ògo yẹ bàbá. O ṣé o, Mèsáyà, bàbá mi o. Ìwọ ọgbàyà, o ṣé o, mo ní Mèsáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, ọba tó ń jẹ́ èmi ni má bẹ̀rù, Jésù tó lágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Jésù ó mọ̀ ṣe ó mọ̀ ṣe ó ṣe ó bàbá. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé Jésù, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọmọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tí a lè fi wé, kò sẹ́ni tó dàbí alágbára yìí, kò sẹ́ni tó dàbí Ọlọ́run tó ń ké pe, ọba tó mú gbogbo nù gbogbo, ọba tó lè mú sóhun gbogbo, àìkú àìsá Ọlọ́run ìgbàlà ńlá, ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ńlá. Jésù mo mọ̀ gbé ọ̀gá, ìyàtà àlì ìdálẹ́yàbò ṣàtàlẹ̀ wa. Ọmọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó mú gbogbo ṣáájú ìwọ ènìyàn, iye kàtà ń dalẹ̀ àsàdà, tó sì lè yanjú gbogbo òkè ìṣòro ènìyàn pátápátá. Ọba tó mú gbogbo kí ló ṣòro fún láti ṣe, ó lè mí ní Ọlọ́run gbogbo ẹran ara, ìjó nǹkan ṣòfò fún mi láti ṣe. Jésù Olúwa gbọ́ ọpẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Dábàá gbogbo àṣírí dé mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ìwà mi, èyí tó lè dé àdúrà mi lọ́wọ́, èyí tó lè jẹ́ ká àdúrà mi gbà, èyí tó lè jẹ́ kí n rí àánú ìwọ Jésù yìí. Láì gbogbo ẹ̀ṣẹ̀ mi Ọlọ́run alààyè, Ọlọ́run nínú àánú rẹ Olúwa dáríjì mi, Olúwa fi àánú dáríjì mi lónìí, Olúwa gbà mí lọ́wọ́ àṣídédé. Lèlàlínà làtúndò bò ṣìtàyà, Olúwa gbà mí lọ́wọ́ àṣídédé. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí Olúwa dáríjì. Bẹ́ẹ̀ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run kó dárí àṣídédé rẹ jì ọ́. Bẹ́ẹ̀ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Bẹ́ẹ̀ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wò ẹ̀ṣẹ̀ rẹ̀, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ̀ dànù. Bàbá mi lónìí lórúkọ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo àṣedédé mi lórúkọ Jésù níwájú ìwọ Ọlọ́run yìí, Olúwa dáríjì. Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó dáríjì ọ́. Gbàdúrà kọ́lọ́run kó dáríjì wá. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa wò ẹ̀ṣẹ̀ mi dànù. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa wò ẹ̀ṣẹ̀ mi dànù. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mo yàyàrá búdú wúṣìyà. Malapunto posekete lebaya. Detali katalaba kushatali. Lórúkọ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ rẹ̀. Lórúkọ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa fẹ́ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Àṣírí dè mí gbogbo, para ẹ̀jẹ̀ Jésù bò mí lónìí. Lagadi bagadaya, latoba sokoto ligadaba. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wò àṣírí dè mí. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbà mí lọ́wọ́, ó sọ fún Ọlọ́run. Ọlọ́run gbà mí lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀. Ọlọ́run gbà mí lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká rántí pé Ọlọ́run sọ pé wọ́n bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò dé ìran kẹta. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá rí gbogbo ẹ̀ṣẹ̀ tí ìwọ Ọlọ́run ń bẹ̀ wò nínú ìdílé mi. Ariwo ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ, tí wàá rántí pé Ọlọ́run tó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo tó ń jẹ ń bẹ̀ o, olódodo gan mú láńbẹ̀. Ó sọ fún Jésù lónìí, bàbá, ẹ̀jẹ̀ Jésù, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ̀ wò, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí.
gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ̀ wò nínú ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ̀ wò nínú ìdílé mi, èyí tí mò ń fara gbá, èyí tí ń ta bá mi, Ọlọ́run jọ lónìí Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọmọ Ọlọ́run jọ gbàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù láyé dàgàdàyàrá. Àwa gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, àwa gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, èyí tí mò ń tí Ọlọ́run ń bẹ̀ wò, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé tí ìwọ Ọlọ́run ń bẹ̀ wò, lórúkọ Jésù Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí lórúkọ Jésù, Olúwa fi àánú gbà mí. Ọmọ Ọlọ́run gbàdúrà wọ kí Ọlọ́run kó fi àánú gbà wọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù. Olúwa fi àánú gbà ayé mi, àánú Ọlọ́run gbà mí lónìí o, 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 yàlí àdóńdàyà, àánú Ọlọ́run gbà mí lónìí, màzígìdì báyàdà, àánú Ọlọ́run gbà mí lónìí, yàkúntò bá sàtàlẹ̀, àánú Ọlọ́run gbà mí lónìí, mojí gàdàbà bó ṣìtàyà, àánú Ọlọ́run gbà mí lónìí, lẹ́gàdé ń bá sùndò bọ̀yà, àánú Ọlọ́run gbà mí lónìí, yíká fún tó làwà, àánú Ọlọ́run gbà mí lónìí. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ó gbèrè fún ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tí yẹn lè ṣe láì ní agbára Ọlọ́run. Mo fẹ́ ká ní ọkàn yẹn pé kí Ọlọ́run kó wọ̀ wá ní agbára, kí Ọlọ́run kó ojoojúmọ́ ní onígbàgbọ́ máa béèrè fún agbára níwájú Ọlọ́run. Ọlọ́run láti máa kún yàn ni, torí ọ̀tá tó ń dáyàn jà tápá rẹ̀ ò bá lè káyàn lónìí, mi ò sẹ́ kó má lọ múra wá o. So gbogbo ìgbà lèyìn láti máa béèrè fún agbára Ọlọ́run, kí Ọlọ́run kó wọ̀ ní agbára, kí Ọlọ́run kó gbé ọwọ́ lẹ́ẹ̀kan sí, kí Ọlọ́run kó kúnnù rẹ̀. Ẹ má kúnnù mi lónìí o, bí ọmọ tí ń kúnnù aboyún ní orúkọ Jésù. Ẹ má gbé ayé mi wọ̀, ẹ má gbé ayé mi wọ̀, ẹ má gbé ọ̀nà mi wọ̀ ní orúkọ Jésù. Fi ayé mi ṣe ibùgbé, ẹ má gbé mi wọ̀ lónìí, bí iná kó gbé mi wọ̀ sẹ́, mo ní kó gbé mi wọ̀ sẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ má kó gbé ọwọ́, ẹ má wọnú mi. Mo ní wá wọnú mi o bàbá, mo ní wá wọnú mi, ẹ̀mí mímọ́ o, mo ní wá gbé mi wọ̀ o, wá gbé mi wọ̀, wá wọnú mi o, wá wọnú mi bàbá, ẹ̀mí mímọ́ o, mo ní wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run o, mo ní wá wọnú mi, mo ní wá fàyè mi ṣe ibùgbé o bàbá, mo ní wá wọnú mi, wá wọnú mi o, wá wọnú mi bàbá. Gbàdúrà kẹ́mi Ọlọ́run kó wọnú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀, Olúwa kúnnù mi lónìí, láyé dàdàbà bó sàtàyà. Agbára tí lógun ọ̀tá jìnnà nù, agbára tí mú yàn borí ogun ní orúkọ Jésù. Gbé mi wọ̀ bàbá, gbé mi wọ̀, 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 Olùgbàlà, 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 gbé mi wọ̀, gbé mi wọ̀, Jésù, gbé mi wọ̀, Olùgbàlà, gbé mi wọ̀. Gbàdúrà kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Mo ní kó gbàdúrà kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Ní ìdàyàdó ìdàlẹ̀ àbó ṣìtàyàrá, ayérayé láti gbé ọ wọ̀ ní orúkọ Jésù. Ayé láti gbaná jẹ mọ̀tà lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀ bàbá, Olúwa gbé ọ̀nà mi wọ̀. Agbára má darí kan, agbára tí ò ṣe wọ̀, agbára tí ò ṣe kọlù, agbára tí ò ṣe bàjẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀, agbára tí ò ṣe pa, kò ṣe mú ní orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀, agbára náà Olúwa gbé wọ̀ mí, agbára náà Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run béèrè fún agbára náà lórúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí, agbára náà ìwọ Ọlọ́run alààyè. Olúwa gbé wọ̀ ayé mi, agbára náà ìwọ Ọlọ́run alààyè. Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbé ọ wọ̀ ayé rẹ láti gba agbára náà.
mo ní ayé rẹ láti gba agbára ni, ọ̀nà rẹ láti gba agbára ni, iṣẹ́ rẹ láti gba agbára ni, ọmọ rẹ láti gba agbára ni. Olúwa gbé ayé mi wọ̀, Olúwa gbé ọ̀nà mi wọ̀, ìwọ ayé mi gba agbára lónìí. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó sọ fún Jésù, Olúwa mo dé lónìí, Olúwa bá mi pàdé lórúkọ Jésù. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Adéyanjú òde ọ̀run o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, bàbá wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá mi o, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó tó gẹ́ o, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, bàbá wá fọ̀rọ̀ mi ṣe nínú ayé mi o, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣe. Adéyanjú bàbá wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, bàbá lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi. Mo ní mi tí gbọ́ bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá mi wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, bàbá wá fọ̀rọ̀. Mo ní lórúkọ Jésù mo wí o, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá mi wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó gbàdúrà. Adéyanjú mo gbé ayé mi dé lórúkọ Jésù. Ó yá dá sí bàbá, yàdá ndàlẹ àkójọ má dàlẹ bá. Ọlọ́run mo gbé ayé mi dé lónìí, mo gbé ayé mi wá síwájú Ọlọ́run nítorí pé o lè ṣe ni mo fi tọ̀ wá. Ó yá dá sí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ó yá fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run mo gbé ayé mi wá tọ̀ wá lónìí, Olúwa fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi ìyanu sínú ayé rẹ. Ìyanu ni ọ́, Olúwa fi ọ̀rọ̀ mi ṣèyanu. Mo ní ìyanu ni ìwọ bàbá, ní orúkọ Jésù. Dá sí ọ̀rọ̀ mi bàbá. Olúwa dá sí, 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 Olúwa dá sí. Ọ̀rọ̀ mi Olúwa fi ṣèyanu, ọ̀rọ̀ mọ́mọ́ mi Olúwa fi ṣèyanu, ọ̀rọ̀ ayé mi Olúwa fi ṣèyanu, ọ̀rọ̀ iṣẹ́ mi Olúwa fi ṣèyanu. Bàbá yanjú ọ̀rọ̀ mi, Olódùmarè mo ní kó yanjú ọ̀rọ̀ mi lórúkọ Jésù. Mo ní kó yanjú ọ̀rọ̀ mi legadi mbasada modali mandalia. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó gbàdúrà. Adínilọ́wọ́ tí ń dí mi lọ́wọ́, rántí pé adínilọ́wọ́ ò lè dí Ọlọ́run lọ́wọ́. Adínilọ́wọ́ Ọlọ́run kọ́ ló ń dí lọ́wọ́ o, èèyàn ní ń dí lọ́wọ́. Ta ló tó bẹ́ẹ̀? Ta ni àwọn máa kó rápá ní ojú wa máa kó yányán? Ta ló lè dúwá síwájú Ọlọ́run? Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́. Ó sọ fún Jésù ní orúkọ Jésù, adínilọ́wọ́ ènìyàn, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, Ọlọ́run kọlù lónìí. Rántí pé tó bá kọlù yóò lọ lúlú ni. Ọlọ́run kọlù lónìí. Irú agbára bẹ́ẹ̀ tí ń dí ayé mi lọ́wọ́, agbára bẹ́ẹ̀ tí ń dí ayé mi lọ́wọ́, agbára tí ń dí mi lọ́wọ́, agbára tí ń dí ayé mi lọ́wọ́, agbára tí ń dí ọ̀nà mi lọ́wọ́. Ọlọ́run kọlù, Ọlọ́run kọlù, Ọlọ́run kọlù,
Olúwa àpáta ìdìgbòlù Olúwa dìgbòlù wọn Olúwa gbà bẹ́ẹ̀ dìgbòlù ní orúkọ Jésù Olúwa gbà bẹ́ẹ̀ Olúwa dìgbòlù ní àdíndà yàdàbà lórúkọ Jésù Olúwa dìgbòlù àgbà bẹ́ẹ̀ mazinda limbatanda gbàdúrà kí Ọlọ́run kó dìgbòlù àgbà tí ń dín lọ́wọ́ láyé ní orúkọ Jésù àgbà tí ń dín lọ́wọ́ lórúkọ Jésù àgbà tí ń dín lọ́wọ́ Olúwa dìgbòlù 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 àgbà tí ń fa ìṣeré mi sẹ́yìn ní orúkọ Jésù àgbà tí ń bínú mi láì nídìí ní orúkọ Jésù Olúwa dìgbòlù mo ní kó gbàdúrà sẹ́ mo ní kọ́lọ́run kó dìgbòlù àgbà náà ní ndàlíbà sátà máa sóto lẹ́gẹ̀bùtàlíà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò mọ̀ báwọn jáde mo ní ogun ayé mi bàbá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o lórúkọ Jésù kò mọ̀ gbàdúrà lọ bàbá ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò mọ̀ báwọn jáde ogun ayé mi láyé tó wọnú àdúrà pẹ̀lú mi lórúkọ Jésù kò mọ̀ gbàdúrà lọ. Mo ní ogun Fáráò Ọlọ́run ńlá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí òṣè lórúkọ Jésù kò mọ̀ gbàdúrà lọ. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò mọ̀ báwọn jáde ayé ogun ayé mi tó láyà tó wọnú àdúrà pẹ̀lú mi tó ní o ṣẹ́ lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ gbàdúrà lọ lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ gbàdúrà mo ní k'Ọlọ́run mo ní kó gbè mí ṣẹ́ kò mọ̀ alágbára gíga lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ gbàdúrà mo ní bàbá lórúkọ Jésù kò mọ̀ mo ní alágbára ṣẹ́ lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ alágbára gíga lórúkọ Jésù kò mọ̀ gbàdúrà mo ní lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ Ọlọ́run gbé mi lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ mo ní lórúkọ Jésù ṣẹ́ kò mọ̀ gbàdúrà lọ. Ó sọ fún Jésù ogun ayé mi gbiná lónìí ó dán kó ogun ayé rẹ kó gbiná níjọ́ tọ́lọ́run bá ti ṣe ogun ayé rẹ ní ìdè já níjọ́ tọ́lọ́run bá ti gbé ogun ayé rẹ mẹ́ ayé rẹ lójútùú ó gbàdúrà Ọlọ́run jọ̀ọ́ ó gbèjà mi ní sẹ́wọ̀ ó gbèjà mi ní olùgbèjàgbèjà mi ó sáàmù kí n lágbára bàbá ó sáàmù kí mi nípa kan gbogbo ogun tó bá mi wọnú àdúrà yìí gbogbo tó ní òun ní fi mí sílẹ̀ tó ní òun ní dẹ̀yìn gbogbo tó ní pé ìṣeré mi ò ní ṣojú mi sẹ́ tó ní mi ò ní rí ìṣeré ogun náà lónìí Olúwa gbé ogun náà mẹ́ Ọlọ́run ńlá gbé ogun ayé mi mẹ́ Ọlọ́run ńlá gbé ogun ayé mi mẹ́ Ọlọ́run ńlá gbé ogun ayé mi mẹ́ ogun tó fi tó múlẹ̀ tì mí ogun tó dúró tì mí ogun èrò ẹ̀yìn láyé ogun tí ò fẹ́ kó o ṣe rere ogun tí ò fẹ́ kó o tẹ̀síwájú Ọlọ́run gbé ogun mi mẹ́ Olúwa gbé mẹ́ Olúwa gbé mẹ́
Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi. Mo gbàdúrà kọ́lọ́run kó gbé ogun rẹ mi, gbé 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 mi, bàbá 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 gbé mi. Ó yá gbàdúrà kọ́lọ́run kó gbé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kọ́lọ́run kó rán àrá gbígbẹ, Ọlọ́run tó fi àrá gbígbẹ tú ọ̀tá Sámúẹ́lì ká ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó dìde nítorí tirẹ̀. Gbogbo ogun tó dó tì mí, gbogbo ogun tó ní mi ní lọ́rọ̀ lọ, gbogbo tó ní pé mi ní ṣe rere sẹ́ni, gbogbo ogun tó ní pé mi ní ní ayọ̀ ni, Ọlọ́run gbé ogun mi mẹ́. Olúwa gbé mi, Olúwa gbé mi, ogun mi gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi. Gbàdúrà kí Ọlọ́run kó gbé ogun rẹ mẹ́. Olúwa gbé ogun mi mẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìkàdàdàmà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní bógun ayé mi wí o, mo ní bógun ayé mi wí o, mo ní bógun ayé mi wí o bàbá mi, mo ní bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o, aya, bógun ayé mi wí o. Ọlọ́run tó bá ìjì wí, mo ní bógun ayé mi wí o, mo ní bógun ayé mi wí o, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o. Ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bógun ayé mi wí o. Ogun ìdílé, bógun ayé mi wí o. Ogun àríṣẹ́, bógun ayé mi wí o. Àìní, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bàbá mi o, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ọlọ́run, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o bàbá mi o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá. Nígbà tí ìjì bẹ̀ sí sọ, ètí ń gbá wọn sọ́tún tó ń gbá wọn sósì. Pétérù ní Ọlọ́run gbà wá, o má jà kú síbí yìí. Ọlọ́run ti dìde, Jésù dìde, ó ní àìní ìgbàgbọ́ ni, ó ní ìwọ ìjì, ó yá dákẹ́jẹ́. Ó sọ fún Jésù gbogbo tí ń gbá mi sọ́tún tí ń gbá mi sósì, pé níbo mo fẹ́ yà sí, níbo mo fẹ́ lọ, báwo ní ṣe ṣe. Gbogbo bẹ́ẹ̀ nínú ayé mi lónìí, ọ̀nà ó mú gbégbá ọ̀pọ̀lọpọ̀ yóò ronú, yóò dá nìkan ronú, yóò jókòó báwo mo ṣe, báwo lọ̀rọ̀ ayé mi wá ṣe rí báyìí. Gbogbo tí ń gbá mi sọ́tún tó ń gbá mi sósì, gbogbo tó ń fa ayé mi ṣe bọ́ọ̀lù, ètí ń gbá mi, Ọlọ́run bá wí lónìí, ìwọ ìjì ayé mi dákẹ́jẹ́. Gbogbo tó lọ ilé àdúrà eléyìí ni ó sá lọ́bẹ̀, ogun ní jẹ́ bẹ́ẹ̀, eléyìí ni bàbá kan ló wà bí ibẹ̀ ló tún lọ, torí ogun náà ni. Olúwa bá ogun náà wí nínú ayé mi. Ogun ayé mi ó yá gbiná, ó yá laná sọnù, ó yá ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run bó ogun ayé mi wí, ó bá ìjì wí, ó ní kí ìjì kó dákẹ́ ní orúkọ Jésù. Ìwọ ogun ayé mi ó yá dákẹ́. Mo ní dákẹ́jẹ́, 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 dákẹ́jẹ́. Olúwa bá ogun ayé mi wẹ̀, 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 Olúwa gbé ogun ayé mi wẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bá ogun ayé mi wẹ̀ ní orúkọ Jésù. Olúwa bá ogun ayé mi wẹ̀ ní orúkọ Jésù. Olúwa bá ogun ayé mi wẹ̀. Olúwa bá wí lónìí. Ìwọ ogun ayé mi gbiná, ìwọ ogun ayé mi gbiná, ìwọ ogun ayé mi gbiná, ìwọ ogun ayé mi gbiná. Gbàdúrà kó ogun ayé rẹ kó gbiná. Ọlọ́run finá so ogun ayé mi.
ní orúkọ Jésù. Olúwa finá sí ogun ayé mi. Ọmọ náà gbàdúrà kí Ọlọ́run kó finá sí. Olúwa jorun lónìí. Ogun tó dúró tì mí, ogun tó ní mi lọ́nà ọ̀la, ogun ní mi lọ́nà àbáyọ, ogun ní mi ní ìṣeré, ogun náà sẹ́. Olúwa finá sí ogun mi lónìí. Olúwa finá sí ogun mi. Gbé mi. Ọlọ́run ogun àwọn èèyàn yìí ní orúkọ Jésù, torí pé o lè ṣe ní orúkọ Jésù. Lomba dalimba yagadadimba totoba yegadadindalea mo yegadababa ní orúkọ Jésù. Olùwàlà gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó gbàdúrà. Ọlọ́run sọ pé nínú ayé yìí ó ní àrí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ká tújú ká torí pé òun ti ṣẹ́gun ayé. Ó sọ fún Jésù ìpọ́njú ò dáa. Olúwa jọ̀ọ́ mú ìpọ́njú kúrò. Ó yá fún mi ní ìṣẹ́gun. Ìpọ́njú mi tó gẹ́. Nínú ayé yìí ló tọ́ sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ò ní o sọ fún mi pé ó kù sínú ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ìwọ Ọlọ́run ti ṣẹ́gun rẹ̀ ni. Ìṣẹ́gun tó ṣe ó yá jẹ́ kó jẹ́ tèmi. Ìpọ́njú jáde lórúkọ Jésù. Ìpọ́njú ó yá fi ayé mi sílẹ̀. Ìpọ́njú tó gẹ́ o tó ṣe nínú ayé mi tó. Ìpọ́njú ibi tó bá ayé mi tó gẹ́. Ó yá ìpọ́njú, ó yá ìṣẹ́gun náà, ó yá gbélé mi náà lọ́wọ́. Olúwa jẹ́ kí n mọ ìṣẹ́gun. Agbára ń bẹ mo ní nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù bàbá. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá o. Agbára ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ mo nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kúndàlíà sùndàlídà látíládà nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan nísinsìnyí. Ẹ̀yìn rẹ̀ lórúkọ Jésù kó gba ọ̀tún agbára Ọlọ́run. Gbogbo tí èèyàn ti sọ fún pé ẹ̀yìn rẹ̀ ti bàjẹ́, pé kò lè mú rere jáde mọ́, torí pé Ọlọ́run yìí agbára rẹ̀ ò dínkù, torí pé Ọlọ́run yìí agbára ni, alágbára ni. Ní orúkọ Jésù mo ní kó sọ ẹ̀yìn ẹ̀ di ààyè. Yéda kàtàndàlì àsúndàlìàdà. Mo gbàdúrà mo zí gàgàrà ń dàlì bóńdò bó ṣìtàyà. Mo ní kó sọ di ààyè. Ọlọ́run lórúkọ Jésù ó yá dáwọ́lé àná lọ́wọ́lọ́wọ́ yìí. Ní orúkọ Jésù ó yá dáwọ́lé àná lọ́wọ́lọ́wọ́ yìí. Ní dàlíà dání dàlíà yẹ́lì yẹn sì kàtàlì. Mo dàlíà ó sà ó ṣàdéhùn tó fẹ́ ṣe tó fi rán mi iṣẹ́ bàbá. Ní orúkọ Jésù ó yá dáwọ́lé wọn. Ní dàlíà sóòtù ìwọ ló níṣẹ́, ìwọ ló fẹ́ ṣe ohun. Èmi ò ní tí ń fẹ́ ṣe ń bẹ̀. Kí n ṣáà ti dúró mo ṣe dúró láàárọ̀ yìí ni. Ìwọ ló sì gbàṣẹ ṣe. Ó yá ní orúkọ Jésù nínú ayé ẹ náà lọ́wọ́ ó yá gbàṣẹ ṣe. Ai kàdáńdà lè sàkúndà. Ní orúkọ Jésù ó yá gbàṣẹ ṣe. Nínú ayé lórúkọ Jésù ìwọ ọ̀tá jáwọ́. Ìwé níbi lórúkọ Jésù sọ agbára nù. Ìwé níbi inú ayé ní lórúkọ Jésù ó yá sọ agbára nù. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa ó gbàdúrà ó sọ fún Ọlọ́run. Ọlọ́run ó ní kí n tújú ká. Ó nínú ayé yẹn rí ìpọ́njú o. Ó ní ṣùgbọ́n kí n tújú ká torí pé ìwọ Ọlọ́run ti ṣẹ́gun ayé. Ó gbàdúrà ìṣẹ́gun ni kó jẹ́ tèmi. Ìṣẹ́gun ni kó jẹ́ tèmi. Ìṣẹ́gun ni kó jẹ́ tèmi bàbá.
ó gbàdúrà ìṣẹ́gun ni kó jẹ́ tèmi. Olúwa ti ṣẹ́gun ayé, Olúwa ti ṣẹ́gun ayé, ayé mi kó mọ ìṣẹ́gun. Ìṣẹ́gun ni kó gbélé mi lọ́wọ́ láàárọ̀ yìí o. Ìpọ́njú tó gẹ́, Olúwa gba ìpọ́njú lọ́wọ́ mi, gbé ìṣẹ́gun lé mi lọ́wọ́. Mendalia sandalia mayatumbu shita ligada la tumba tumba siti lidediba madumba kundo boshiri baya. Olúwa lórúkọ Jésù yagadumba sundo boto batumba tali. Ọlọ́run jọ lónìí lórúkọ Jésù. Olúwa gba ìyà lọ́wọ́ mi, gbére lé mi lọ́wọ́ lórúkọ Jésù. Nadalinda liatanda ìpọ́njú dáadáa di dáadáa ó tó gẹ́, ohun tó fi ayé mi ṣe tó gẹ́, òṣì ohun tó fi ayé mi ṣe tó gẹ́, àìní ohun tó fi ayé mi ṣe tó gẹ́ lórúkọ Jésù. Olúwa gbà mí, ọmọ Ọlọ́run gbàdúrà o. Gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbàdúrà kọ́lọ́run kó gbò wá. Ó gbà mí nẹ lórúkọ Jésù, ó gbà mí nẹ orúkọ Jésù, ó gbà mí nẹ. Ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó gbò, pé Jésù kó gbò wá. Bàbá Olúwa gbà mí, bàbá Olúwa gbà mí, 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 Olúwa gbà ayé mi, Olúwa gbà ọmọ mi, Olúwa gbà mí lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa gbà mí, Ọlọ́run gbà mí lónìí. Àgbàtà ni ó gbà mí, gbàyà lọ́wọ́ mi, gbére mi lé mi lọ, gbàyà lọ́wọ́ mi, gbẹ̀gàn lọ́wọ́ mi, pàìsàn lọ́wọ́ mi. Ó lè gbà, ó lè gbà, ó lè gbà, ó lè gbà, ó lè gbà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìpọ́njú ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Òṣì ò yẹ mí, òṣì ò yẹ ayé mi, mo sáré tọ̀ wá lágbára gíga bàbá mi o. Òṣì ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà láyé. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ọlọ́run, ìyà ò yẹ mí, ìpọ́njú ò yẹ ayé mi, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó sọ fún Jésù, ṣebí kí àwọn máa jẹ mí, mo fi wá bá ìwọ Ọlọ́run. Ebi kò sì mọ́ bàtà ayé mi ló ní kí n wá. Ebi kò ń ayé mọ́mọ́ kẹ́gàn mi ló mọ̀ ní kí n wá kó gbà mí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi ẹ̀yin tí ń ṣìṣẹ́. Ṣebí ìdí náà tó ní kí n wá rèé. Ọlọ́run torí náà mo fi wá, tó ní kí n wá, mo wá o. Ó yá gbà mí lọ́wọ́ ìyà ayé, ó yá gbà mí lọ́wọ́ ìtìjú ènìyàn lórúkọ Jésù. Ó yá gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ṣebí kí àmọ́ bá jẹ mí ló ní kí n wá. Ọlọ́run gbàdúrà o, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí, ṣebí kí ìyà kò sì má bàa tayé mi ló fi ní kí n wá, pé Ọlọ́run ó gbà mí. Ìdí náà mo fi wá. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́ wá. Ó dán kọ́lọ́run kó gbà yìí rẹ̀. Bàbá gbà mí, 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 gbà mí. Àgbàtàn ló gbà mí, àgbàtàn ló gbà mí, àgbàtàn ló gbà yìí mi, àgbàtàn ló gbọ́ máa mi. Olúwa gbà mí lágbàtà, Olúwa gbà mí, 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 Jésù gbà mí, Olúwa gbà mí, Jésù gbà mí,
Olúwa gbà mí, Jésù gbà mí, Olúwa gbà ayé mi, Olúwa gbọ̀nà mi, Olúwa gbà ayé mi, Olúwa gbọ̀nà mi, Olúwa gbà ayé mi, Olúwa gbọ̀nà mi, Olúwa gbà mí, ọmọ Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, gbà mí wá, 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 ọmọ Ọlọ́run gbàdúrà lọ́wọ́, Olúwa ó gbà mí ni, ó gbà mí ni, ó gbà mí lọ́wọ́ ìtìjú, ó gbà mí lọ́wọ́ ẹ̀gàn yóò tó gẹ̀, ó gbà mí lọ́wọ́ àìṣètì, ó gbà mí lọ́wọ́ àìrọ́kọ, ó gbà mí lọ́wọ́ àìrọ́mọbí, ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ọ, Olúwa gbà mí, ìyà má jò jẹ mí, ìyà má jò jẹ mí, má jẹ́ n jìyà, má jẹ́ n jìyà, èṣù má jò fìyà jẹ mí gbé, ọ̀tá má jò kẹ́gbọ́n mi, má jò sí yẹ̀yẹ́ mi, Ọlọ́run gbà mí, ọmọ Ọlọ́run gbàdúrà, Olúwa gbà mí lónìí, gbà mí, torí kí n má bàa jìyà ló sáà ní kí n wà, Ọlọ́run ìyà má jò jẹ mí, ìyà má jò jẹ mí, òṣì ò yẹ mí, lórúkọ Jésù, ìtìjú ò yá ayé mi, mo ti bọ́ ọjọ́ orúkọ wà, mo ti bọ́ ọjọ́ orúkọ Ọlọ́run Olódùmarè, mo ti bọ́ ọjọ́ orúkọ, oní ọmọ Ọlọ́run náà sì mọ̀ pé lórúkọ Jésù, mo ti pè ọ́ ní bàbá mi, mo sọ fún ayé pé ìwọ ni Ọlọ́run mi, gbogbo èèyàn ti mọ̀ pé ìwọ ni mò ń ké pè, gbogbo èèyàn ti mọ̀ pé ìwọ ni mò ń sátọ̀, báwo ni ó sì ní ọtí yóò jẹ mí, àǹdálẹ̀ sáyà, báwo ni ó sì ní ọtí mà áì lọ́mọ, báwo ni ó sì tún ní ìwọ tó ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́, láǹdálẹ̀ àdá, Ọlọ́run báwo ni ó sì ní ọ tí mi ní lọ́kọ, ní orúkọ Jésù, mandala sandelia, gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa ó gbàdúrà, mo ní Jésù ní bàbá, ayé ẹ bá mi dúpẹ́ o, mo ní Jésù ní bàbá o, ìfòyà mi ti sá lọ, ọba tó dógbójúlé lòdì ààbò mi o, ọba tó farati ní ìgbẹ́kẹ̀lé mi, mo ní Jésù ní bàbá, aráyé ẹ bá mi dúpẹ́ o, mo ní Jésù ní bàbá o, ìfòyà mi ti sá lọ, ọba tó dógbójúlé lòdì ààbò mi, ọba tó farati ní ìgbẹ́kẹ̀lé mi, mo ní Jésù ní bàbá, ogun ayé ti ṣẹ́ pátápátá, mo ní Jésù ní bàbá o, ìfòyà mi ti sá lọ. Ábúráhámù sọ fún Ọlọ́run, ó ní ìwọ Ọlọ́run, ó ní ṣé èmi ni kò yẹ kí n lọ́mọ, ẹni tó mọ ọ̀rẹ́ rẹ̀ nù, ó láti mọ Ọlọ́run tó ń sìn, ó láti mọ Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, ó gbọ́dọ̀ dákẹ́ o, ẹ̀ ń bá dákẹ́ tara ẹ̀ bá dákẹ́ láyé, ó ní àwọn tó bá mọ Ọlọ́run ó ṣòun alágbára, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó mọ ẹni tí Ọlọ́run jẹ́, ó sì máa gbà tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ní ṣé irú mi ni kò ní lọ́mọ sẹ́, báwo ló ń ṣe máa pè ó ń bàbá tíyàwó sì máa jẹ mí, báwo ní ṣe máa pè ọ́ ń bàbá tó ṣì ó mọ tàmí tí mo rìn báyìí, ó sọ fún Jésù, ó dá kó o gbọ̀n yànú lára mi, Ọlọ́run báwo ni ó bàbá ní ọ ò lè lọ́rọ̀ lọ́wọ́ kí inú mọ̀ jìyà, ìlè ní ọ̀nà ayé mi kó sì máa tà mí, báwo ní ṣe ní ọ tí ì ní lọ́mọ, báwo ní ṣe ní ọ tí ì ní lọ́kọ, báwo ní ṣe ní ọ tí mi ní lówó, ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, ó ti jù báyìí lọ́nà ayé mi o, ó pọ̀ jù báyìí lọ́nà ayé mi, ó pọ̀ jù báyìí lọ́nà ayé mi, mi gbọ́dọ̀ ní ọ̀kẹ́yà tó jẹ mí, yáǹdà lásàkàtàyà, ṣèbẹ́ ní tó ń gbanilá tó ń farati, torí pé o lè gbà mí mú sáà ṣe farati ọ,
torí pé o lè tú mi lẹ̀ torí pé o lè ṣe ni mo ṣàṣe pé ò ń bàbá. Yes, lọ́ni Olúwa ṣẹ́gun ayé mi àwọn ọ̀run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàdábàrà, mi gbọ́dọ̀ tún ní ọkìyà tó jẹ mí, ní ndàlí kàtàlí àdáyà, mi gbọ́dọ̀ pé ó ń bàbá kò sí kí tó máa ta àwọn ọmọ mi, yé kàtàyà, mi gbọ́dọ̀ tó ní olórúkọ Jésù kí ẹ̀gàn mọ́ ṣògo, àìnà ní ndàlí àdáyà, Olúwa dìde, ìlú wọlé gbogbo Ọlọ́run rárá, ìwú Ọlọ́run ara wà ní ìgbúdọ̀ tó ní ọ káyé tó máa bèrè pé Ọlọ́run mi dà nígbà tí gbangba lórí ìráyé gbangba ní ọ káyé tó máa bèrè pé ìwọ dà. Yes, mi ìgbúdọ̀ ní ọ ìkàtà ìwọ táyé ò lè gbà káyé tó máa bèrè pé ìwọ dà nú ayé mi. Lórúkọ Jésù Olúwa dìde láìda kàtàndà ládàá nínú ayé àwọn èèyàn yìí Olúwa dìde ó ṣe bí Ọlọ́run ni wà àkókò ti tó ó ṣe bí Ọlọ́run dẹ àkókò ti tó ó ṣe bí Ọlọ́run ni ní orúkọ Jésù àkókò ti tó ó ṣe bí alágbára ni wọ́n ní àkókò tó jẹ́wọ́ agbára ni àkókò tó fi agbára rẹ̀ àkókò tó gbèjà mi ni àkókò tó bọ́ aṣọ ìyà dànù ó bọ́ aṣọ ìbí dànù ó bọ́ aṣọ ìtìjú dànù ní orúkọ Jésù àkókò lónìí ni ó ṣe bẹ́ẹ̀ kò ní ní padà lọ́la èyí ló yọjú ọ̀rọ̀ mi mi ìgbúrò tó ní ọ káyé má mọ̀ kí mo ní ọ ó tóbi jù bẹ́ẹ̀ lọ mo lọ jù bẹ́ẹ̀ lọ bàbá báwo ló ṣe ní ọtí yóò máa jẹ mẹsẹ bàbá báwo ló ṣe ní ọ gbóǹdàyé àtọ̀ǹdàyà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá ní ọlọ́rọ̀ nínú ilé rẹ̀ tàbí tó bá ní ènìyàn pàtàkì kan náà nínú ìdílé wọn tó jẹ́ wọn mọ̀ra dáadáa ọ̀ tó jẹ́ tẹ̀pọ́n tàbúrò tẹ́gbẹ́ tàbí ẹnìkan òṣojúṣe rẹ̀ àbí ẹni òṣojúṣe fáwọn òbí rẹ̀ tàbí òṣojúṣe fún ọ̀rẹ́ rẹ̀ tó sì jẹ́ ọ̀rẹ́ gidi gan pé báwo mo ṣe máa ní ẹ̀ náà tí ìyàwó máa jẹ mí náà kò ní sọ pẹ̀lú ẹ̀bẹ̀ torí ó mọ ẹ̀tọ́ rẹ̀ ni lóòótọ́ ọmọ onínàkúnà yẹn ó mọ ẹ̀tọ́ rẹ̀ níwájú bàbá rẹ̀ ni bàbá fún mi lóhun ìní ìmísẹ́ bàbá ló jẹ́ fún mi èmi náà ní ohun tó tọ́ sí mi ló tọ́ sí mi bàbá yẹn ò sì sọ ohun bí kò gbé ohun ìní rẹ̀ lé lọ́wọ́ torí pé ó mọ̀ pé ọmọ yẹn mọ ẹ̀tọ́ rẹ̀ ó mọ̀ pé ọmọ yẹn lóòótọ́ ọmọ yẹn ó gbègbè iṣẹ́ tí ò ṣe ó gbọ̀nà tí ò yẹ kó gbà ṣùgbọ́n ó mọ̀ pé ọmọ yẹn mọ ẹ̀tọ́ rẹ̀ ó mọ̀ pé ọmọ yẹn mọ ẹ̀tọ́ rẹ̀ ló fi gbé ẹ̀tọ́ náà lé lọ́wọ́ tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run yóò gbélé ọ lọ́wọ́ o tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run yìí yóò gbélé ọ lọ́wọ́ tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ pé ohun tó tọ́ sí ọ Ábúráhámù mọ ẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run ó sọ fún Ọlọ́run kó ń ṣe irú èmi ṣé irú èmi ni àbí ṣé tá àbí Ọlọ́run ní pé dúró má lọ jìnnà ìlérí mi dúró bẹ́ẹ̀ fún ọ ohun tí mo ti ṣèlérí ń ṣe ni ó ní wò ohun tó bá ti lè ka ohun tó ń bẹ lójú òfurufú ohun tó bá lè ka bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ó rí ó ní wo ohun èèyàn rẹ̀ tí ó kún ó ní ṣó o lè kà á Ọlọ́run tí ń sọ tí ń mú ṣẹ ó sọ fún Jésù ó dúró kó yanjú ọ̀rọ̀ mi lónìí o mi gbọ́dọ̀ padà wá torí pé o ní lọ́wọ́ lónìí mi gbọ́dọ̀ padà wá kó tó mú lé mi lọ́wọ́ lónìí ó mú rí mi lé mi lọ́wọ́ lónìí ó bá ẹ̀gàn mi pàdé lónìí ó mú ìtìjú mi kúrò lónìí ó fi ògo pàdé ayé mi Ọlọ́run lórúkọ Jésù mi ní padà wá ìsinsìn ni torí pé ohun tí ń bẹ lọ́wọ́ rẹ lágbára ohun tí mo fẹ́ ọwọ́ rẹ ló wà ohun tí mo ń sọ yìí ó ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run kí ni ò bẹ lọ́wọ́ rẹ ṣé èṣù ló lè gbá mú ni èṣù lágbára jù ọ lọ ni ta ló lè lulẹ̀ ta ló lè gbé sánlẹ̀ ta ló lè kọjá lórí rẹ̀ ta lẹni náà níwájú ìwọ Ọlọ́run
talẹ́ni náà níwájú ìwọ Ọlọ́run, ta lè yàn bẹ́ẹ̀, ta lè yàn ẹ̀ka, ta ló lágbára tó lóun lágbára tó lè kojú rẹ̀. Mo yaya wunsa yegadada ndiri adaya mojobo sukutubo yandaya maliba dindi richintali daya lónìí lórúkọ Jésù torí pé o lè ṣe ó yá yanjú mi, yanjú ọ̀rọ̀ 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 mi. Dá sí Olúwa, dá sí. Mo pè ọ́ sínú ayé mi, ó yá dá sí. Mo pè ọ́ sínú ọ̀nà mi, ó yá dá sí. Ọmọlọ́run gbàdúrà kó o pè é, ó yá dá sí, gbàṣẹ́ ṣiṣẹ́. Olúwa gbàṣẹ́ sínú ayé mi, ó yá gbà, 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 bàbá, ó yá gbà, ṣiṣẹ́, Olúwa gbàjẹ́, Olúwa gbàjẹ́, Olúwa lónìí gbàjẹ́, lónìí gbàjẹ́, lónìí gbàjẹ́, lónìí gbàjẹ́, lónìí gbàjẹ́, lónìí, ó yá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá dìde, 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 ó yá dìde. Já ogun ayé mi dá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó gbàdúrà yìí. Bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ àdúrà, bá ṣe ń gbàdúrà lọ́wọ́, mo rí ike kan, ike bí abọ́ ni, ó wá jẹ́ blue. Kò sí ike tó wọ́n jù mí. Ike yẹn blue ni ike yẹn, ṣùgbọ́n bí abọ́ ni. Ó wá gbàdúrà. Gbogbo agbára tó ní kí n tọrọ jẹ, tó ní kí n gbégbá bára. Gbogbo agbára tó ní kí n tọrọ jẹ, tó ní kí n má tí Ọlọ́run bá fún ọ̀tá láyè, yóò sọ olówó dáadáa ẹnu lẹ̀ tí ò ní rí nǹkan mú. Jóòbù lówó, ó lóhun gbogbo, lọ́jọ́ kan ní Sátánì ó gba ohun gbogbo lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n torí pé Ọlọ́run sọ pé no, ò gbọ́ fọ́ ọkàn ẹ̀mí rẹ o. Sátánì ò lè kò sí nǹkan tó lè bàjẹ́. Òun dẹ̀rẹ̀ kéèyàn súnmọ́ lọ. Kò sí nǹkan tí èèyàn ní tí ò lè ní ìṣẹ́jú kan yóò ba gbogbo ẹ̀jẹ̀. Ọlọ́gbà tọ́lọ́run lè jáde, Ọlọ́run ò gbàgbára lọ́wọ́ rẹ̀. Ìgbà tọ́lọ́run lè jáde kò sí pé kó mú agbára lẹ̀. Ó yàn dáre kó máa mú lọ. Ṣùgbọ́n tọ́lọ́run wá ṣe fún Olúwa, ó wá ní ìṣẹ́gun lórí rẹ̀ ni. Máa lọ pẹ̀lú agbára ẹ̀, kò sí nǹkan tó lè ṣe ń bì. Kò gbàgbára lọ́wọ́ ẹ̀. Ẹni tí ò bá mọ Ọlọ́run yóò fi àjẹ náà. Yóò nà ẹni náà, yóò nà ànàbàjẹ́, ànàtọ́lẹ̀. Ó gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́ lónìí. Agbára tó ní ń tọrọ jẹ láyé, èyí tó gbé ke bára fún ayé mi, tó ní pé ike rẹ̀ rí ó pàpà gbé ni. Tó ń lò wá kà fáìdà ibi tó ti yọ mí jáde, gbogbo agbára tó ní ń padà síbẹ̀ sẹ́ni. Linda Kadumba Kundobo Shitaya, ibi tó ti fà mí yọ, gbogbo agbára tó ní ń padà sínú rẹ̀ ni, ní orúkọ Jésù. Olúwa kọlù agbára náà, ọmọ náà gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára kágbára tó ní ń padà tọrọ jẹ láyé ni, tó ní ń padà sínú ìyà ni, tó ní pé ìyà mi ń dúró dè mí, ní orúkọ Jésù. Ọlọ́run ló ní gbèjà mi. Olúwa bà agbára wọn jẹ́, Olúwa bẹ̀tẹ̀ wọn jẹ́, Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Mo gbàgbà kágbára tó ní ìyà mi ń dúró dè mí sẹ́ni, ń lò ó ṣàkàtà. Bébí ti ń jáde ń padà síbẹ̀ ni. Bébí tó ti fà mí jáde ní oko ẹrú, pé ń padà sínú oko ẹrú mi ni. Pé ń padà roko láyé ni. Ní orúkọ Jésù. Ọlọ́run lórúkọ Jésù. Olúwa gbà mí. Ọlọ́run gbà mí lónìí o. Olúwa fi ké ọ̀tá jóná. Olúwa fi ké ọ̀tá jóná. Olúwa fi jóná, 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 fi jóná. Oya, fi jóná, fi jóná. Oya, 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 fi jóná. Gbogbo agbára tó ní wọn dà mí padà sínú oko ẹrú. Gbogbo agbára tó ní wọn dà mí padà sínú oko ìyà. Gbogbo agbára tó ní pé ìyà mi ń dúró dè mí níṣẹ́ ni. Ní orúkọ Jésù. Gbogbo agbára bẹ́ẹ̀. Ní orúkọ Jésù.
lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìrànṣẹ́, lórí àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa gbà bẹ́ẹ̀, Olúwa fi jóná, ó yá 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 lórúkọ Jésù. Ètè wọn bàjẹ́, ìmọ̀ wọn sọ́dọ̀ fún, ètè wọn yí dànù ní orúkọ Jésù. Olúwa sọ ètè wọn, Olúwa sọ́dọ̀ fún, ìmọ̀ wọn Olúwa bàjẹ́, ètè wọn Olúwa sọ́dọ̀ fún, ìmọ̀ wọn Olúwa bàjẹ́ ní orúkọ àbá wọn lórí ayé mi. Ó yá bàjẹ́, bàjẹ́ lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́. Ó yá bàjẹ́, ó yá bàjẹ́ lónìí, bàjẹ́ ó yá lónìí, bàjẹ́ lónìí, ó yá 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 bàjẹ́. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀wánú jáde wọ̀ mí o bàbá. Mo ní sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Tínú mi bá dùn, máa ráyè láti sìn ọ́. Sọ̀bánú jáde wọ̀ mí o bàbá mi, sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máa ráyè láti sìn ọ́. Sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Ń bẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ báyìí. Sọ fún Ọlọ́run tó fẹ́. Sọ fún Jésù ohun tí mo fẹ́ rí, ó ní ṣàánú mi. Ọlọ́run ó ní ṣàánú mi láàárọ̀ yìí. Má jẹ́ ń lọ lásán, má jẹ́ ń kó wájú rẹ lọ́wọ́ òfo. Ọlọ́run bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò, ohun tí mò ń fẹ́ rè, ohun tó yẹ mí rè, ìyà ò yẹ ayé mi. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù mú ẹ̀gàn kúrò, mú òṣì kúrò nínú ayé mi bàbá. Mú òṣì kúrò nínú ayé mi Jésù. Ọlọ́run gbàdúrà kó bèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ sẹ́. Sọ fún Ọlọ́run ohun tó ń fẹ́ fún ayé rẹ. Sọ fún Ọlọ́run. Ọlọ́run lè ṣe ohun tó ń béèrè yìí o. Alágbára ni ó lágbára lọ́wọ́. Kò sí ohun tí kò lè ṣe. Kò sí ohun tí kò lè dá sí. Kò sẹ́ni tó ń bẹ̀rù. Kò sí ogun tí kò lè ṣẹ́. Kò sí ogun náà sí ìlú tó Jésù ò lè kọlù. Alágbára ni. Ó ní gbogbo agbára láyé láti fún mi. Gbogbo agbára láyé láti fún mi. Gbogbo agbára láyé láti fún mi. Ó ní agbára ń bẹ lọ́wọ́ mi. Agbára ń bẹ lọ́wọ́ mi. Gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbèrè lọ́wọ́ Jésù. Ó ní òun fẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù dá àwọn èèyàn yìí lóhùn. Ṣe bí Ọlọ́run fún wa. Ṣe bí Ọlọ́run fún wa. Fòun tẹ̀tẹ̀ àdúrà wọn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, lórúkọ Jésù á rán yín níṣẹ́, ó yẹ gbélé wọn lọ́wọ́. Ẹ ṣí ilẹ̀kùn ayọ̀ fún wọn. Ẹ lọ sínú ire. Ẹ̀yin èèyàn yìí ẹ rí paṣẹ àdúrà. Òjò kì í rọ̀ o. Lórúkọ Jésù káyé mọ̀mọ̀ kó rọ̀ o. Ó yá lórúkọ Jésù ìrètí ẹbí níwájú Ọlọ́run lórúkọ ayé kó di mímọ́. Fún yín fún ẹbí lórúkọ Jésù ọba tẹ́ gbàdúrà sí ní kọ̀kọ̀. Ó yá kó sọ fún yín gbangba. Ai kàdáńdà líàndà ládàá. Ohun tẹ́ wí ní kọ̀kọ̀ nù ilé rẹ lónìí lórúkọ Jésù kó di mímọ̀ fáyé. Ọlọ́run ló bá sọ lórúkọ Jésù mo ní kó sọ di mímọ̀ fáyé. Ọlọ́run tó tọ̀ wá lórúkọ Jésù kó fara rẹ̀ hàn. Kó fara rẹ̀ hàn nínú ayé rẹ̀. Kó jẹ́wọ́ orúkọ rẹ̀. Kó bá ẹ̀yà rẹ̀ wí. Kó mú òṣì rẹ̀ kú. Kó mú ẹ̀gàn rẹ̀ sálọ. Ẹ̀gàn kó jìnnà sí yín lónìí. Ìtìjú kó fi ayé yín sílẹ̀. Ògo kó jẹ́ ti Ọlọ́run. Gbogbo agbára kó jẹ́ tirẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣì rí. Jésù Kristi Olúwa wa àmín. Gbé omi náà sókè. Ọlọ́run á gbàdúrà sínú omi yìí. Wo omi tá gbé sókè níwájú Ọlọ́run. Agbára Ọlọ́run kó wọnú omi náà lọ. Ìṣẹ́gun Ọlọ́run kó wọnú omi náà lọ. Omi náà kó wòsàn. Omi náà kó já ìdè.
omi náà kó wòsàn, omi náà kó já ìdè lórúkọ Jésù Kristi. Kẹ́rí pàṣẹ àdúrà, kẹ́rí pàṣẹ àdúrà. Ajínigbé ò ní jínigbé, abàdúrà jẹ́ ò ní bàdúrà jẹ́ lórúkọ Jésù. Àdúrà rẹ ó di mímọ̀ fáyé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Yẹ ká ní ìgbàgbọ́ pé àdúrà wa ti gbà. Yẹ ká sì fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú lọ́sẹ̀ tí ń bọ̀. Yẹ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Ọlọ́run á ṣe ràn lọ́wọ́. Yẹ ká ránṣẹ́ lọ́wọ́. Ọlọ́run á sì gbé wa ga ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù, ọwọ́ ìbùkún Ọlọ́run kó wà ní ayé. Ẹ lọ kẹ́ lọ ṣeré. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run kó bọ́ ọ pé lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àdúrà rẹ kó gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.